Merciful God. Ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ tó ṣoore lójoojúmọ́. Ọba kan má ti kà lẹ́yìn. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá. Merciful God. ẹ ti rí mi tá gbà wọlé lé ní ètò ọ̀tọ̀ ètò tó yàtọ̀ ètò tó ń sọ pé níbo ni ètò wà láti jọ́njọ́ yìí pé kò sí fòyà ọ̀sọ̀ọ̀sẹ̀ la máa mú wá fún yín tá a máa jẹ̀gbádùn òpin ọ̀sẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ orúkọ ètò ń pè fàájì òpin ọ̀sẹ̀ ẹ ti wá wọlé ní pé the merciful God bẹ́ẹ̀ ni Ondo la wà lẹ́nìí ṣe mọ̀ kí lọ́sẹ̀ tó kọjá ọ̀dọ̀ bàbá wa chief commander Ebenezer Obey ọmọ Fábíyì ni adúpẹ́ lọ́wọ́ yín ẹ gbádùn ètò yẹn púpọ̀ adúpẹ́ gidigidi lọ́wọ́ yín torí yín náà la ṣe wà ń bì tí ẹ̀ ń bá gbádùn ẹ̀ kí ni ìdùnnú tiwa tí a sọ ń pa sùúrù ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi lẹ fi ránṣẹ́ pé àrọ̀gbọ̀kọ bẹ́ẹ̀ ni nǹkan tí ètò yìí tó dálé lórí nìyẹn bẹ́ẹ̀ ni èjìrò yìí làwọn bá ọmọ bàbá onífàrídà bàbá onífàrísà bẹ́ẹ̀ ni àtúntì délé ni àbúrò mi náà ló wà lẹ́yìn odi bẹ́ẹ̀ ni Ọláwálé one ọmọ tẹ̀mọ́wọ́ pẹ̀lú gbogbo àtòkù náà ṣẹ̀gẹ́ṣẹ̀gẹ́ wọn àyàwòrán tó bad àti gbẹ̀ngúsẹ̀ náà ẹ̀wọ́n tilé agbára gbogbo yín náà la kí awakọ̀ wa náà kò ní bàjẹ́ àti Sunday Ayọ̀básàn tó stubborn gbogbo yín kọ́ la kí kò ní bàjẹ́ fàájì òpin ọ̀sẹ̀ ní ètò tá a tún gbédé lórí amóhùnmáwòrán Nigbati Ondo la wà lẹ́nìí ọ̀dọ̀ bàbá wa King Sunny Adé bàbá tó máa ń ta tó ń ta natin àmọ́ yẹn ní àkọ́kọ́ fẹ́ yọ Ọlọ́run fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé the merciful God ni ọba tó merciful gan ni ọba tó nífẹ̀ẹ́ wa ni ìwọ wà nílé òun wò mí lé ní mí náà wà à ń gbọ́ yín lé ní tí ò bá ń ṣe Ọlọ́run ọba tó náà ní fún wa wà láti láti wọn láti à ń lè sí bí ẹ jẹ́ ká tún gbẹ́lẹ̀ ẹ̀kọ́ sí pé the merciful ọba tó ṣe kí ni ọba tó ń kẹ́ wa tó ń gẹ̀ wa tó ń mọ̀ wa tó ń mọ̀ wa ọba tó ń ṣọ́ wa lóòótọ́ Merciful God by King Sunny Adé ẹ má tilẹ̀ tó ṣe bẹ̀rẹ̀ ní fàájì òpin ọ̀sẹ̀ Nigbati. Merciful God. The merciful God. Ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ tó ṣoore lójoojúmọ́. Ọba kan má ti kà lẹ́yìn. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Kò jẹ́ ronú ibi rárá. Merciful God. Fàájì òpin ọ̀sẹ̀ lẹ́tọ̀ Merciful God ìta yín ọ̀nà lẹ́ni láti bàbá wa King Sunny Adé 1987 ni bàbá ju eléyìí ni bàbá jù síta bẹ́ẹ̀ ni ó ti ṣe díẹ̀ àmọ́ ní tó kí tí bàbá dúpẹ́ fún Ọlọ́run dẹ̀ ní ká máa dúpẹ́ fún Ọlọ́run Atom Park àwọn ní label tí wọ́n ju eléyìí sí ọjà kí ló tà ní dúpẹ́ fún Ọlọ́run kílítà nínú Ọlọ́run bá wá Merciful ọjọ́ mélòó tó kọjá ní gómìnà àná Àjùmọ̀bí ti Ọ̀yọ́ state ni bàbá di pé bàbá fi ayé lẹ̀ kọ́lọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀ ṣé àní bàbá ò lówó lọ́wọ́ ni ṣé àní bàbá ò lè ṣé bàbá ò lè tọ́jú ara bàbá ò lè wá dókítà tó yẹ pé òun ló mọ̀ ń pa kéèyàn tọ́jú ara ni àmọ́ nígbà tásìkò tó bàbá ṣe kí ni bàbá lọ ọ̀run rẹ̀ àwa tá a wà ń bí lè pé yá tó rà mọ̀ tàbí torí pé àmọ́ ṣe náà Ọlọ́run bá mercy yẹn gangan tí Ọlọ́run bá ń fún wọn la fi ń dúpẹ́ ń pé Ọlọ́run bá láàánú Merciful tó fún wa ẹ̀jọ̀ má gbà lọ́wọ́ wa o àtẹ̀yìn tẹ̀ ń wò wá ń lé àti gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá lọ́sẹ̀ tó kọjá gbogbo yín la dúpẹ́ tẹ fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sórí nọ́mbà WhatsApp yẹn a dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin kọ̀ọ̀kan sì pé àmọ́ ẹ má pè torí pé tẹ bá pè kò wúlò fún wa àmọ́ tẹ bá send message yẹn lámà lè ṣe lámà lẹ́ka ìyá wa kan láti Bọ́lọ́run lẹ́pẹ́ Bọ́lọ́run pẹ̀lẹ́ ní Ẹgbẹ́dá local government nílùú Ìbàdàn Ọlọ́run ò ní jẹ́ a rí nǹkan tó ṣẹlẹ̀ mọ́ ìyá ní ìkan náà ọmọ wọn ó papòdà
wọ́n ní ìgbà tó wọn wo ètò yìí nínú wọn wá dùn ní ara wọn tí wọ́n yá adúpẹ́ lọ yín màmá irú yẹn ọlọ́run níjà àrímọ́ lágbára ọlọ́run inú yẹn á máa dùn ní inú ẹ̀sà àti máa wo Nigbati àti máa wo Faaji Opin Ose lágbára ọlọ́run ní yẹn á máa dùn ní. ọdún ayọ̀ Peter láti Kogi State láti Ẹ̀gbẹ́ ìlú àbúrò mi dáadáa ní ìlú jẹ́wọ̀n nìyẹn ẹ̀yin ti Kogi ṣàlàáfíà ni o. Pastor Daniel láti Iléṣà akínyìn o ẹ máa bá fàdúrà ní wa o ọlọ́run á jẹ́ kí ilé ọlọ́run máa ní Èkó àwọn tí bẹ̀rẹ̀ sí lọ sí church lẹ́kọ̀ọ́ mọ̀ pé ó dà ń pé òǹdó ẹ̀yìn tí ń lọ àmọ́ gbogbo ẹ̀ náà má bàa ṣàdúrà kọ́lọ́n wà pẹ̀lú wa àti Nigbati àti gbogbo wa kọ́lọ́n ṣe. láti Côte d'Ivoire Mr and Mrs Giolizi Ajibesina wọ́n ní ẹ ṣe ìyàwó kan níbi ọ̀sẹ̀ méjì kọjá ìyàwó ní mẹ́ni o Côte d'Ivoire jìnnà sí Nàìjíríà o ẹ máa rí bó tẹ̀ ṣe wà yẹn gan láìpẹ́ à ń bọ̀ tó náà olólùfẹ́ agan pọ̀ ní Abidjan gan à ń bọ̀ láìpẹ́ ẹ gbà wá lálejò ẹ ṣe gbogbo ẹni tí Ìkòdú ọ̀gá ẹ tẹ̀ ti pọ̀ jù tẹ̀ ń kí wa ẹ máa rí Ìkòdú ilé wa náà ni bóyá tó bá dé gbogbo ẹ bá ṣe àtúwá wọn nǹkan tá a máa pákéjì sí Ìkòdú adúgbò gbogbo yín nọ́mbà yẹn WhatsApp ni ẹ send message sí àkà mo dẹ̀ tí náà ẹ̀yin tẹ́ ti ń sọ̀rọ̀ pé ẹ fẹ́ ṣèpolówó kò ní jẹ́ nǹkan tó máa wọ́n ṣíkíní náà ní sódà gbogbo a lè ṣe kíni a lè jàǹfààní ẹ̀ Merciful God lè ní làájọ́ ọ̀nà lè ní àwa wá rí ìdí Elédùmarè ọba tó yẹ pé ó wà pẹ̀lú wa ó ń dáàbò bò wá ó ń dáàbò bò wọ́ ó ń dáàbò bò ọmọ ó ń dáàbò bò bàbá ẹ jẹ́ ká tún yọ náà díẹ̀ bí bá ti máa yá sí wà àmì ilé tí bàbá fẹ́ jù ẹ dákun ẹ ká ẹ ké kiri torí lé ọ̀rọ̀ ńlá ni ẹ kó jẹ́. Ọba Elédùmarè ó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará ó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán mò ń yan fáńdá lójú apẹ̀gàn bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí látà Merciful God. Olódùmarè ọba tó jẹ́ pé kí ni ó ń ṣọ́ wa lọ ṣọ́ wa bọ̀ ọba tí jẹ́ pé ká tó jáde gan ó ti wà níwájú ó tún ti wà lẹ́yìn wa òun ní tí ò bá ń ṣòun kí ló báwo ló fẹ́ máa lọ fẹ́ máa bọ̀ rí ní ọ̀sẹ̀ tó kọjá náà ni accident kan ṣẹlẹ̀ ní ọ̀nà bẹ́gà lẹ́kùn bì wọ́n ti ń travel bọ̀ nígbà tí wọ́n dé ẹnu Èkó bì ní accident ṣẹlẹ̀ ní sọ́nù Ọlọ́run ọba ló ń ṣọ́ wa ta fi ń lọ ta fi ń bọ̀ rí èèyàn kan àtẹ̀ máa sọ ní èmi mọ̀kọ́ wà gan tẹ́mi bá ti gba mọ́bẹ̀ òmò kọ́kọ́ wà Ọlọ́run ọba ló ń fi ìṣọ́ ẹ ló fi ń ṣọ́ wa nípa èèyàn jáde ńlé láàárọ̀ wọlé lálẹ́ Ọlọ́run ni kò sí nǹkan kan Ọlọ́run ló là á fi dúpẹ́ lọ́fọ̀n ọba lè ní pé the merciful God má sì yẹn má fi wálẹ̀ má wà pẹ̀lú wa torí ó ṣe kókó. àwa máa rí di ọba Elédùmarè ó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará ó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán mò ń yan fáńdá lójú apẹ̀gàn bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí látà Merciful God.
ṣáájú mi bọ̀. Ọ̀nà yòówù kéṣù lè gbà ló ń bá mi di pátápátá. Merciful God. Gbogbo ọ̀nà mi o tí mo rìn nílé ráyé l'Olúwa ń ṣáájú mi lọ ó tún ń ṣáájú mi bọ̀. Gbogbo ọ̀nà téṣù lè gbà ló ń bá mi di pátápátá. Àníṣe gbogbo ọ̀nà tí mo ń rìn Olúwa ti ń ṣáájú mi lọ tó ń ṣáájú mi bọ̀. Ọ̀nà yòówù kéṣù lè gbà ló ń bá mi di pátápátá. Merciful God. àbíjọ́ yìí bàbá. gbádùn ẹ̀ bó ṣe ń lọ fàájì òpin ọ̀sẹ̀ lórí amóhùnmáwòrán tiwa Nigbati bàbá aládé King Sunny Adé ní the Merciful God náà ni òun là ń yànnàná lé ní ọjọ́ tó ti pẹ́ ni bàbá ti jó lè síta àwọn èèyàn dẹ̀ sì kí àwọn èèyàn dùn ó dùn tó yẹ kí tó bá fẹ́ sin Ọlọ́run tó bá fẹ́ gbé Ọlọ́run lárugẹ àwọn èèyàn ó dùn ìṣègùn wọn láti wọ pé ká tún dàkọ̀ díẹ̀ lẹ́ni ká ṣe kíni ká tún fún yín lárọ̀ ọ̀tọ̀ lẹ́ni ẹ̀yìn tán wà o àwọn bàbá wáyé àsánwọ̀n bì kankan nínú àwo yìí bàbá ń mú débì kan pé inú àwọn èèyàn kan ń dùn tí Ọlọ́run bá ṣoore fún yàn bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ tọ́lọ́run bá ti ṣoore fún ẹ kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe Ọlọ́run dájọ́ ló fẹ́ contest ẹjọ́ Ọlọ́run ta ni lọ́ọ̀yà ẹ̀ tọ́lọ́run bá ti ṣoore fẹ́ jẹ́ kí ni gbogbo wa máa dùn ó bá gbó ó bá kàn ó bá ṣe kankan tí Ọlọ́run bá ti ṣoore fẹ́ dà Ọlọ́run ti ṣe nìyẹn kò sí nǹkan tẹ́ni fẹ́ ṣe oore ilé yẹn oore ọmọ yẹn oore mọ́tò yẹn oore iṣẹ́ yẹn á bá wa kalẹ̀ ni kò sí nǹkan tó ta fẹ́ ṣe Ọlọ́run ti ṣe ó ti ṣe ẹgbẹ́ tí bàbá ti sọ nínú Merciful God. Ẹni tó lúwa dá lẹ́jọ́ tó lòun ò gbà tó ń fapá jánu káwọ́ bí tó máa gbẹ́jọ́ lọ. ẹni tó lúwa dá lẹ́jọ́ tó lòun ò gbà tó ń fapá jánu káwọ́ bí tó máa gbẹ́jọ́ lọ. bá gbó bí ajá kankan bí agbo Ọba ti ṣe yìí náà. wọ́n bá gbó bí ajá kankan bí agbo Ọba ti ṣe yìí náà. wọ́n bá díjú mórí kí wọ́n gbébọn yàn jẹ Ọba ti dá wa láre àwa ti dàràbà àti jìjì ńlá. ẹni tó lúwa dá lẹ́jọ́ tó lòun ò gbà tó ń fapá jánu káwọ́ bí tó máa gbẹ́jọ́ lọ. ẹ wí fún wọn kí wọ́n gbọ́ sétí àwọn ọ̀rọ̀ lọ́tẹ̀ etí wọn gbọ́ tí wọn ò fẹ́ gbọ́ rárá. ẹni abábí bá gbéra bá máa jẹ́rú gbọ́ èyí tí yóò gbọ́ òun tanra rẹ̀ jẹ́ ni. ẹni tó lúwa dá lẹ́jọ́ tó lòun ò gbà tó ń fapá jánu káwọ́ bí tó máa gbẹ́jọ́ lọ. bẹ́ẹ̀ ni ìyẹn jẹ́ kọ́ ọ̀tá kan máa sọ nǹkan tó fẹ́ sọ wọn lè ṣe kankan oore tọ́lọ̀ ń ṣe fún wa oore yẹn ṣe kí ni ó máa bá gbogbo wa dá lẹ́nu. Fàájì òpin ọ̀sẹ̀ lètò adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ̀yìn olólùfẹ́ wa káàkiri tẹ́tí ń wò wá adúpẹ́ lọ́wọ́ yín Nígbàtí náà ni amóhùnmáwòrán gẹ́gẹ́ bá ṣe ń gbádùn àwo yìí lọ bàbá sáré yà síbì kan mo tẹ̀lé kébi tí bàbá yà sínú àwo yìí bí tó yẹ pé àwọn èèyàn púpọ̀ àǹtẹ̀ kì í fún wọn dànsákì ni bàbá sáré yà sọ́dọ̀ wọn àgbẹ̀ ń pé àgbẹ̀ ọ̀wọ́n ni ọba pé tí ò bá sí àgbẹ̀ nǹkan kò lè ṣeé ṣe o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé oúnjẹ compulsory ní gbogbo alágbọ́dọ̀ jẹun èmi lè máa gbé yàrá kan kí wọ́n máa gbé yàrá méjì kí wọ́n máa gbé yàrá mẹ́ta kí wọ́n máa gbé mansion èmi lè níyàwó kan kí wọ́n níyàwó méjì kí ìyàwó mẹ́ta èmi lè má ní mọ́tò kí wọ́n ná kadà àmọ́ nǹkan tó so gbogbo wa pọ̀ ilé ayé ń bí ni pé oúnjẹ
kò ṣeé má jẹ àwọn dáadáa ló ń ṣe ètò oúnjẹ yìí àwọn àgbẹ̀ ní Abẹ́lọ́ba aláàdì sáré yà síbẹ̀ kẹ́dẹ́ bí bàbá ṣe kí wọ́n nú àwọn yìí pé ẹ̀yin àgbẹ̀ adúpẹ́ lọ́wọ́ yín o á máa júṣe fún yín o Ọlọ́run á jẹ́ máa róúnjẹ gbé wá sí ìgboro Abẹ́lọ́ba ẹ kó jẹ. Abẹ́lọ́ba lóko dájúdájú Abẹ́lọ́ba. Abẹ́lọ́ba lóde ìwòyí. Dájúdájú Abẹ́lọ́ba. Torí ìlà ó jẹ́ làgbà o. Òun làgbà kí la ó ṣe. Ìlà ó jẹ́ làgbà. Òun làgbà kí la ó ṣe. Oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́ o. Àbùṣebùṣe àbùṣebùṣe Èdùmàrè má fi bí pa wá. ẹ̀yin àgbẹ̀ adúpẹ́ lọ́wọ́ yín o Ọlọ́run á jẹ́ lè máa rí ṣe torí pé oúnjẹ yẹn ṣe kí ni ó ṣe kókó kò síbi tó bá wà tí ò bá jẹun kúdé nìyẹn Ọlọ́run níjà kó ẹ̀yin àgbẹ̀ adúpẹ́ lọ́wọ́ yín. Kó tó di pé ètò ìbẹ́tẹ̀ ìṣó ń lọ àti fẹ́ máa land àti fẹ́ máa touch ground díẹ̀díẹ̀ bàbá mú ọ̀rọ̀ pàtàkì kan sọ nínú àwọn ètò dẹ̀ pé àwa náà fẹ́ ṣe kí ni àwa náà fẹ́ yọ̀nà náà díẹ̀ káà náà tún fi kọ́gbọ́n. Bàbá sọ nípa ọ̀rọ̀ owó pé ọ̀rọ̀ wàhálà tí owó tó ń dá sílẹ̀ apá owó fún rẹ̀ gan kò lè ká. Bàbá ti kọrin tipẹ́tipẹ́ gẹ́gẹ́ bí 1987 bàbá ti ju orin yìí. Bàbá dẹ̀ ìbọn bí tí bàbá máa wọ́rọ̀ lọ ni pé láàrin lọ́kọ-láya pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láya lórí ọ̀rọ̀ owó. Bàbá jẹ́ ká mọ̀ pé ọkọ ń tẹ̀lé ìyàwó lọ ilé àlè nítorí àtijẹ. Bàbá wa ń sọ pé kò sí pọ́kọ yín ò mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa o kò sí pọ́kọ mọ̀ pé kò tọ́ o àmọ́ àìríṣe òun gangan ló ń ṣe kí ni òun ló ń pọ̀ ọkọ nú pọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ní yìí ọba ọlọ́jọ́ èní já máa rí ṣe o owó tá máa fi tọ́jú ẹbí tá máa fi tọ́jú ará tá máa fi tọ́jú ìyàwó wa tá máa fi tọ́jú ọmọ wa má jẹ́ kó wọ́n wa má fi àìlówó má fi bá wa jà. Bàbá sọnù bí adẹ̀wò pé lórí ètò yìí ẹ̀ ká yọ̀nà nú ẹ̀ ń pé owó ń dá wà lálẹ́ kí Ọlọ́run má jẹ́ kí ni má jẹ́ kí owó kó wọ́n wá ẹ kó jẹ nínú Merciful bí bàbá ṣe jùlẹ̀ tàbá wá dé ajákẹ́ mọ̀ pé ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ tẹ́tí kẹgbọ́ kẹdẹ̀ tẹ́wọ́ àdúrà torí bàbá ṣàdúrà níbi. Ọ̀rọ̀ tó wó máa dá sáyé. Àbáyọ̀mọ́ bàbá wo lè ká. Ẹgbẹ̀rún mi yẹ̀ wò, ẹgbẹ̀rún mi yẹ̀ wò. Ohun tó lọ lóde ìròyìn Olúwa rọ́bà nìkan ló mọ̀ lè yọ mí. Ọ̀rọ̀ tó wó máa dá sáyé. Àbáyọ̀mọ́ bàbá wo lè ká. Ìyàwó dáláṣẹ rọkọ nílé. Ọkọ síyàwó rẹ̀ lálé nítorí àti jẹun. Ìyàwó dáláṣẹ rọkọ nílé. Ọkọ síyàwó rẹ̀ lálé nítorí àti jẹun. Ọkọ mẹ̀tọ́ ọkọ mẹyẹ ọkọ mọ ohun tó yẹ kó ṣe o. Àìríṣe ló pọkọ nínú pàgídàrí igi ti dá. Ọkọ mẹ̀tọ́ ọkọ mẹyẹ ọkọ mọ ohun tó yẹ kó ṣe. Àìríṣe ló pọkọ nínú pàgídàrí igi ti dá. Àyípadà ròdò di yàrá. Yàdá padà ó dọ̀bẹ́. Àyípadà ròdò di àdá o. Yàdá padà ó dọ̀bẹ́. Ìyàwó rẹ̀ láì lówó. Láyà láì
jọ̀wọ́ o má fa ìlówó bá mi jà jẹ́ kí n dáṣẹ́ lé mi pa. Gbádùn bó tún lọ sí bàbá ní ọkọ tí ò bá lè tọ́jú ìyàwó níyàwó ni o. Bàbá tó bá bímọ tó bá lè tọ́jú ọmọ ọlọ́mọ ni o. Ọlọ́run ọlọ́jọ́ yìí ní dákun torí Ọlọ́run owó tá máa fi tọ́jú ìyàwó tọ́jú ọmọ tọ́jú ẹbí dákun ẹ̀ pèsè ẹ̀ fún wa àdúrà ńlá ni gbogbo yẹn tẹ́wọ́ àdúrà. Ẹ bá mi ṣàmì ọ̀rọ̀ mi. Àṣẹ. Ẹ bá mi ṣàmì ọ̀rọ̀ mi. Àṣẹ. Sọ lé ní àdúrà là ń ṣe ó dẹ̀ wúlò pàápàá fún àwọn baálé ilé tẹ́wọ́ àdúrà ń pé owó tá a máa fi tọ́jú ẹbí sẹ̀ kọ́ lọ́ọ́ bá jẹ́ kó wọ́n. Fàájì òpin ọ̀sẹ̀ ní ètò ẹ máa send message yín sórí nọ́mbà tẹ́ ẹ rí yẹn lórí WhatsApp yẹn ẹ̀yin tẹ́ fẹ́ ṣèpolówó náà ẹ jẹ́ ká mọ̀ gbogbo yín káàkiri la dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá bẹ̀ ṣe ń gbádùn ètò yìí onírẹ̀yìn kò ní rà wá náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Merciful God lè ní látọwọ́ bàbá wa King Sunny Adéwọlá Yọ̀nàná 1987 ni bàbá jùlẹ̀ Atom Park label tó ju sọ́jà ọ̀sẹ̀ tó máa tún mú wá fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé akọ́kọ́ gbolúyọ̀lé wọlé bàbá wo olóògbé Síkírù Àyìndé Barrister a ti gba Ẹ̀gbá wọlé Chief Commander Ebenezer Obey èní Oǹdó lágbà wọlé ọ̀sẹ̀ tó ń bọ̀ ńkọ́ èmi ò ní sọ fún yín lẹ́yìn kí ni kí wọ́n náà mi sọ̀pọ̀jọ́ Jimoh àtọ́jọ́ Satide àṣẹ kí ni o gbọ́dọ̀ pé tó jẹ àmọ́ àdúrà tí bàbá fẹ́ ṣe ń bì yẹn dọ́pọ̀ ẹ tẹ́wọ́ kẹ́dẹ̀ ṣàmì àtúnyín lọ́sẹ̀ tó ń bọ̀ kárígò. Ojúmọ́ mọ́ yẹn.